ǹjẹ́ a dá arábìnrin mọ̀ dáadáa? ẹ jẹ́ á ṣèrántí ẹni rere wa nì ìyẹn òṣèrébìnrin Moji Olaiya. ṣáà mọ̀ dáadáa. ó ti pé ọdún mẹ́sàn-án tí òṣèrébìnrin nì ìyẹn Moji Olaiya ti fayé sílẹ̀ o. ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o ní gbogbo ibi tẹ́ ẹ ti ń láǹfààní àti máa wo ìkànnì tá a ti ń gbé yín débẹ̀ tá a ti ń já yín tán. lórí ìkànnì King Fax TV tá a ti ń mú tàwọn tòṣèré àti àwọn celebrities wa wá. ẹ ṣe wá láǹfààní, ẹ bá wa share, kẹ́ ẹ like post wa, kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ comment. ẹ jẹ́ á sọ díẹ̀ lára ohun tá a mọ̀ nípa òṣèrébìnrin olóògbé nì ìyẹn Moji Olaiya. olóògbé nì Moji Olaiya jẹ́ òṣèrébìnrin àti oníṣẹ́ sinimá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ó gbajúmọ̀ jùlọ fún àwọn ipa eré nínú sinimá Yorùbá àti eré orí tẹlifíṣọ̀n ìyẹn TV series kan tí à ń pè ní Super Story. níbẹ̀ ni Moji Olaiya ti bẹ̀rẹ̀ o. wọ́n bí olóògbé nì ìyẹn Moji Olaiya ní ọjọ́ kẹtàdínlọ́gbọ̀n ìyẹn 27 oṣù kejì February ọdún 1975. Moji Olaiya bẹ̀rẹ̀ iṣẹ́ òṣèré rẹ̀ nípasẹ̀ iléeṣẹ́ Wálé Adénúgá Production nínú eré tẹlifíṣọ̀n No Pains No Gain níbi tí ó ti kópa bíi Ìrètí. òṣèrébìnrin Moji Olaiya ìyẹn olóògbé ó ti kópa nínú ọ̀pọ̀lọpọ̀ eré sinimá Yorùbá. lára wọn náà ni Ṣadé Blade ní ọdún 2005, Nǹkan Adùn ní ọdún 2008, Ọmọ Ìyá Mẹ́ta ní ọdún 2009 àti Agùnbánirọ̀. bẹ́ẹ̀ ni ó tún gbé eré tirẹ̀ kan jáde tí ó pe àkọlé rẹ̀ ní Ìyá Ọkọ Mi ní ọdún 2016. Moji Olaiya gba ẹ̀yẹ òṣèrébìnrin tuntun tí ó dángájíá ìyẹn Best New Actress Award. bẹ́ẹ̀ ni ó fẹ́ Báyọ̀ Òkèṣọlá ní ọdún 2007 ṣùgbọ́n wọ́n pínyà lẹ́yìn ìgbà náà o. ó sì yí padà sí ẹ̀sìn Mùsùlùmí ní ọdún 2014. ó bí àwọn ọmọ obìnrin méjì, Adùn Olúwa àti ọmọ obìnrin kékeré méjì tí ó bí ní oṣù kẹta ọdún 2017. òṣèrébìnrin Moji Olaiya kú ní ọjọ́ kẹtàdínlógún oṣù karùn-ún ọdún 2017 ní orílẹ̀-èdè Canada. níbẹ̀ ni ó kú sí o. ó kú látara ìdádúró ọkàn. wọ́n sì sin ní Ìkòyí ní ìpínlẹ̀ Èkó ní ọjọ́ keje oṣù kẹfà ọdún 2017 gẹ́gẹ́ bí ẹ̀sìn Mùsùlùmí ṣe fàyè gbà á. eléyìí ni a fi ń kí òṣèrébìnrin olóògbé nì ìyẹn Moji Olaiya. òun la fi ń sọ wípé o dídùn dídùn nìrántí olódodo. ẹ jẹ́ á jùmọ̀ sẹlúbírèètì wọn nípa iṣẹ́ tí wọ́n ti ṣe sílẹ̀ lórí Yorùbá Nollywood. kí Ọlọ́run bá wa fọ̀run kẹ́ òṣèrébìnrin Moji Olaiya o. díẹ̀ lára ohun tá a mọ̀ nípa olóògbé nì Moji Olaiya. ẹ má gbàgbé o, ẹ bá wa share, kẹ́ ẹ like post wa, kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ comment. don't forget to click the follow tàbí subscribe button kẹ́ ẹ lè wà updated. ire o.